hòtẹ́ẹ̀lì. It is smoke igbo. Àṣé kì í pẹ́ dà fún yàn tí ò bá ti lọ́wọ́ ayé nú. Ẹ wo hòtẹ́ẹ̀lì tí mo kádà fowó rà mí gbà. Tẹlifíṣàn ni wọn ní pẹ́ bẹ̀rẹ̀ bọ́ọ̀lù sẹ́ẹ̀sì. Ṣé ibi tí ń sùn sí ni tí ń fi wo bọ́ọ̀lù sẹ́ẹ̀sì. AC inú òun ní blow wí. Atẹ́gùn ni. Fúnkẹ́. Àṣé kì í pẹ́ dà fún yàn. Àṣé pé padà sórí rẹ̀. Let the poor breathe. Bí mo ṣe sọ ti yé yín mi ò máa mi. Ẹ̀yin fáǹsì ni the last 2K ni tí mo dání for the remaining months. Owó dàlà owó ó dàlà bí ṣe sùn wo bọ́ọ̀lù Chelsea ni Chelsea ẹ mọ́ gbàgbàkúgbà o. See you guys. Ṣé kí n padà gbọ́ hòtẹ́ẹ̀lì láyé. Ìwọ máa serious ayé máa lò ebi máa lò ọ̀pọ̀.